ọmọ ìsàlẹ̀ wa. Ẹ kàsàn-án wọn. Báwo ni? Ẹyin ni ẹ pè mí. Èmi náà ni mo pè ẹ. Jọ, bàbá mi gbé gẹ̀dẹ̀ ilé ọ̀dọ̀ ẹ̀ sọ ti yé ń sìn. Ẹ yà lọ wọlé sínú ọkọ̀ ẹ̀. Ṣojú mi, ṣalé wa. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe lóòótọ́? Ṣé mo mọ rí i? O ò lè sọ̀rọ̀ sókè mọ́. Mi mẹ́rin náà. Àbá yí ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé ó ń dítara àìsàn lórí ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ó fẹ́ pè ránṣẹ́ ni? Ṣé o mọ ni? Mo ń bá o, bàbá oníṣẹ́ ni lọ́rùn mo ń bá o. Ṣé ìpé kò torí ẹ̀ ti dùn? Bọ́ yóò rún wọ̀rọ̀ nǹkan lónìí. Ṣé o wọ wèrè? Ṣalé wa, ní ojú ayé ẹ, ṣé o lè fà wọ́n tí ò dára kó fi ṣe pé? Ní bí ojú bí ọmú bí abẹ́ ẹ̀kọ́ lọ́hún gbàtẹ́ kó mọ̀ mí rí. Níka yí ẹ sáré bàjẹ́ pápá. Uber driver. Níka sáré bí ẹrẹ gbókò má padà. Àkí lọ sẹlẹ̀ gan. Bàbá, ẹ má bínú o. Wọ́n ní ọmọ ìwọ̀n gọ̀bì, oní kílẹ̀ gọ̀bì gọ̀bì. Bàbá oní ẹ nísìnyí ọ̀bọ̀ oníṣẹ́ ni lọ́rùn, mò ń bọ̀ o. Ṣé ẹ gbogbo tí mo ṣe láyé nípa ta? Kò lè tí mò ń kó Uber fún mi náà. Mo ń ṣe Uber mo fi ń tọ́jú ọ̀sán tòru. Olórí burúkú ẹ, o wà lẹ́nu tó fẹ́ wa kọ̀ rẹ mọ́. O wá wẹ ẹ tí wọ̀run hàn hàn. Ẹ wá gbà mí. Èmi la tọ́ dé ọ̀rẹ́ ń gbà gan. Tí ń lọ lẹ́bí túùsì. Ìgbọ́n tó jẹ́ wípé máléèjì ló ṣe mi tí ẹ ti gbé Uber fún ẹ. Mi ro pé o gbádùn sá. Ta ló sọ pé máléèjì? Tó mọ ẹni tó ń bá mi. Ṣé wọ́n sọ pé o ṣe Hookup? Sọ pé o ti ń gbé lóṣọ́? Sọ pé o ń tẹ̀lé àdúgbò ọjọ́ lọ́wọ́? Ṣé wọ́n gan gbádùn sá? Ṣé wọ́n gan gbádùn sá? O ti sọ wípé kò sí wàhálà. Bàbá, bàbá, ilé o, olórí àwọn ajá, torí sí ìdájọ́ lẹ kó sọ̀rọ̀, torí kílẹ̀ yìí gangan, kílẹ̀ jẹ́ gangan pàápàá jẹ́ ká yìí. Èmi, tó o bá mọ̀ mi ò ní fi mí tàpá. Èmi ò fẹ́ mọ̀ yín. Mo lé ọ̀rẹ́ mo lè pẹ́ jẹ. Èmi wá jáde ọdún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé mo jáde ọdún? Èmi ò mọ̀ yín. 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 Ẹ mọ ẹgbó sí ẹnu arúgbó láti jó yahoo ti bàjẹ́ tó ti paralyze ebi yahoo plus lókù tẹ̀sí ọ̀sẹ̀ gan ti tàn ẹ̀ tó kọ́sẹ̀ tẹ̀wé gan ó ti tàdí dànùdànù ẹ̀yin gan tẹ̀wé gangan dà bàbá ọlọ́sẹ̀ bú. Ìtẹ́ ọ̀dọ̀ kẹ bá. Tàdé ni tẹ́nẹ́tẹ́nẹ́ wà rìsì tí ń dẹ́lọ́rùn yín ẹni sùn náà kọ́sọ̀ reality àtọ́ méke yahoo àtàgbà yahoo ṣé ẹ̀ sọ pé ẹ ti lọ sí ìrọ̀lẹ́ ń pa yahoo ò lè parun. Ẹ kàn ń ṣe ni ẹ lórí àwọn eléyìí. Ìrọ̀lẹ́ ń pa yahoo ò lè parun. Ó ti pẹ́ lẹ́yìn eégún. Gbogbo ohun ti ẹrù òun kọlẹ̀ kúkú bá. Ìrọ̀lẹ́ ń pa yahoo ò lè parun. Ẹyin padà wá yahoo ò sí o. Ẹ bá ọ̀run èmi ò bá bàbá yìí sọ̀rọ̀ o. Bàbá tí wọ́n kó sọ́ńdọ̀ sí orí ni àti orí kéèsì. Sọ wá rí ngbà tí bá wá padà dé ilé mu ń lọ gbogbo tí mo rà sínú ilé pátápátá ẹ tó ti kódì sísì lọ tẹ̀lé yìí. Ta lẹ sọ bẹ́ẹ̀ fún yín? Sọ ti yọ nsìn. Lẹ o. Ìwọ náà wò látò kejì lẹ. Kí ló pè ọ nísìn? Sọ ti yọ. Kí ló kó kọ rẹ̀? Ọbọ̀ Ṣaléwá. Irọ́ àwọn òfin bẹ̀sí náà bẹ̀rẹ̀ kún. Kọ̀nà pé bá Ṣaléwá ni. Dé nsọ nǹkan kan fún ẹ. Ọba fi bàtí rákùn. Tó bá kó gbogbo ẹrù tó rà fún ẹ kúrò nùlé. Gbà wù pé ilé yóò ní nǹkan tó lè ṣe fún ẹ. Wò ó máa rí ìṣẹ́ tiẹ̀. Àwọn ẹ̀lò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé nítorí ìgò ẹyọ kan tí wọ́n rà fún ọ? Sọ nǹkan rẹ̀ búrẹ́dì tí wọ́n fọlé sí ọ̀rẹ́ tí ọjọ́ mọ́. Bá ń bí léèrè tó yẹ pé àbá àtìyá rẹ̀ ló bí ọ. Tẹ̀lé. Bàbá. Tó bá ṣe pé orí ẹ fẹ́ yí gbàdà síbí. Gbàdà síbí. Bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tani tani bàbá. Àbò orí ẹ ti yí. Sọ ọba mi jà ni. Ṣé ń bá yí fà ni? Kí ló wí? Ṣé ń náwó yín lọ? Bùbá mà ni ẹ. Ṣé ń lè jí o dé mọ́ ti bá mú ẹ? Kí ló wí? Ti bá fún ilẹ̀ ẹ. Ẹ wá gbà mí. Ẹ má ti bẹ̀ jẹ́jẹ́ ní ẹgbà bẹ́ẹ̀. Bó lè nà ọ́ pa. Ẹ ló sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ má ti bẹ̀ gbẹ. Àbò orí ẹ yí. Kí ni? Bàbá. Ẹ wò rí ẹ. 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 Bàbá. Rúbọ̀. Bàbá. Rúbọ̀. Agbájá. Rúbọ̀. Agbájá. Rúbọ̀. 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 Ẹ fẹ́ wàhálà. Ẹ yí wàhálà. Ẹ̀yin àti táàmì.